ELF Yorùbá TV. àyànfẹ́ Ẹlẹ́dùmarè ẹ jẹ́ n padà wá láti ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé hàn gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di àkókò ọ̀hún ẹ já tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. àyànfẹ́ mo ní ilẹ̀ Yorùbá nílò àdúrà àti ìgbésẹ̀ gidi fún ìtúsílẹ̀ wa kúrò nínú wàhálà àti làásìgbò èyí tá a kóra wa sí yìí o. ẹ wá wo bí ìró ìbọn bó ṣe ń dún lákọlákọ tó sì ṣe bẹ́ẹ̀ gba gbogbo inú ọjà táwọn ọlọ́jà ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n sọ̀rọ̀ sálọ tẹfẹtẹfẹ nílùú Ìbàdàn. ọwọ́ àwọn ológun ti tẹ agbésùnmọ̀mí méjì ní ìpínlẹ̀ Zamfara wọ́n sì gba ìbọn AK-47 àtòhun ìjọ olóró míì lọ́wọ́ wọn. wọ́n tún ti ya wọ ṣọ́ọ̀ṣì o àwọn báńdíìtì ya wọ ilé ìjọsìn ní ìpínlẹ̀ Plateau wọ́n dáná sun ilé ìjọsìn wọ́n sì tún bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nílé ìjọsìn náà nígbà tó dáná sun ilé àwọn olùgbé agbègbè ọ̀hún. àyànfẹ́ ta láṣẹ lórílẹ̀‐èdè yìí náà tó jẹ́ pé kò sí ohun kan báyìí tá a tẹ̀ lé sọ pé à ń jẹ ìgbádùn rẹ̀ nínú ìṣèjọba àsìkò yìí ẹ wá wo bí àwọn ojú òpópónà ìpínlẹ̀ Enugu ṣe di ibi ìbẹ̀rù fáwọn aráàlú láti rìn. ìpadà ṣe àfihàn fọ́nrán apá kẹta ti Fúlàní tó tú àṣírí àwọn Fúlàní akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Zamfara èyí tí wọ́n jẹ́ báńdíìtì kan rí nílé sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. àmọ́ kú bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ELF Yorùbá TV níbi tá a ti àlárọ̀ tọ̀tà tó ti dáńtọ́ fúròyìn lájò balẹ̀ bó ṣe ń lọ làbádọ́gbà gbogbo àti gbogbo àsìkò àlójú tẹ fi ń wò mí ò ní fọ́ bẹ́ẹ̀ létí tẹ̀sí fi ń gbọ́ wa náà ní di láṣẹ lọ́wọ́ adániwáyé kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà rèé ẹja máa sísọ lójú igun rẹ̀. àyànfẹ́ mo ní ilẹ̀ Yorùbá nílò àdúrà àti ìgbésẹ̀ gidi fún ìtúsílẹ̀ wa kúrò nínú wàhálà àti làásìgbò tá a kó sí yìí o. ẹ wá wo bí ìró ìbọn bó ṣe dún lákọlákọ tó sì tú gbogbo àwọn ìyálọ́jà àti babalájẹ́ ká kúrò nínú ọjà nílùú Ìbàdàn. lánàá òde yìí ti ṣe ọjọ́ karùndínlọ́gbọ̀n inú oṣù kẹjọ ọdún tá a wà yìí nínú ọjà ńlá tí wọ́n pè ní Ọ̀rànmíyàn nílùú Ìbàdàn ó ní ìpèníjà ọ̀hún ló ti wáyé tí àwọn ènìyàn sì ń sá kíjokíjo káàkiri inú ọjà ọ̀hún pẹ̀lú bí ìró ìbọn bó ṣe ń dún lákọlákọ ẹ rántí wípé níbi ọjọ́ mẹ́rìnlélógún oṣù kẹjọ ọdún tá a wà yìí la gbé ìròyìn jáde nínú ọjà Ọ̀rànmíyàn yìí tá a sọ dúnmọ̀ wípé iná ńlá kan ló ṣẹ́yọ nínú ọjà náà tó sì ti bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye àti ọjà olówó lórí tó ti bàjẹ́ nínú ọjà ọ̀hún àmọ́ sí ìyàlẹ́nu níṣe ni àwọn ìyálọ́jà ní inú ọjà náà wọ́n fi ẹ̀sùn kà wọ́n olóṣèlú nínú ètò wọn ṣe ní àlẹ́ wípé àwọn gangan náà dìídì mọ̀ọ́mọ̀ sọ iná sínú ọjà ńlá náà tó jó ọjà náà ní àjówọlẹ̀ níṣe ni àwọn obìnrin náà wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn táwọn ìyálọ́jà àti babalájé lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún lójijì náà tún gbọ́ tí ìró ìbọn tó dún lákọlákọ ọ̀rọ̀ di ẹni orí yọ òdìlé níṣẹ́ náà bá iṣẹ́ wọn sọ̀rọ̀ tó ń kálukú sì ṣe bẹ́ẹ̀ júbà ìhòòrò ìgbé àǹfẹ́wé náà fi ọ̀rọ̀ náà ó ní wọ́n fi ṣe wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ làwọ̀ ẹ̀bẹ̀ sí kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn láti tètè bá wọn wá ojútùú sí ìpèníjà táwọn ọlọ́jà ń kojú yìí nínú ọjà Ọ̀rànmíyàn ọlọ́wọ́dàn wa ẹja ṣe bẹ́ẹ̀ rí fọ́nrán rẹ̀ kó máa jẹ́ rí máa jẹ́ mìíràn. ǹjẹ́ káàbọ̀ padà ṣe rí pé lágbára báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá bí ṣe ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ a ní láti ṣe bẹ́ẹ̀ gbàdúrà ká sì ya ikọ̀ ojúlá lákànfin sọrí gidigidi lásìkò yìí mú ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. ọwọ́ àwọn ológun ti tẹ agbésùnmọ̀mí méjì ní ìpínlẹ̀ Zamfara wọ́n sì gba ìbọn AK-47 àti ohun ìjà olóró míì kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún.
ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ forward operating base tán wà ní Kaura Namuda lọ́jọ́ 25 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní àárọ̀ kùtùkùtù èyí ò ní nǹkan bí dédé aago 2 ìdájí aago 2 òru ó kù ìṣẹ́jú 10 ó ní wọ́n fi pápẹ́ òfin mú àwọn afẹ̀míṣòfò agbésùmọ̀mí ẹ̀sìn ọ̀kú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ètò wọn ṣe ní àlẹ́ wípé orúkọ ẹnìkíní oníjẹ́ Jabiru Hasanu tó jẹ́ ẹni ọdún 25 àti Umaru Bello ẹni ọdún 23 táwọn méjì wá láti abúlé tó pè ní Ìlélà ìjọba ìbílẹ̀ Maradun tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún níbi tá ìṣe ìpínlẹ̀ Zamfara níbi tá ìṣọdúnmọ̀ wípé wọ́n bá oríṣiríṣi ohun ìjọ olóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 ọyọ kan ìbọn tó pè ní dengon tó fi mọ́ 2 magazine yóò ti AK-47 àti 55 round of 7.62 mm pẹ̀lú ọ̀kadà àti oríṣiríṣi ohun ìjọ olóró míì lákàtà wọn níṣẹ́ lábẹ́ ọ̀hún àwọn ènìyàn náà àtúntàn bá lákàtà wọn ó lẹ́ ń wò lójú mọ́ máwòrán yìí bá ṣe ń wò kíókíó lẹ́yìn tí ọwọ́ ikọ̀ ológun lẹ̀ yìí tó ti bà wọ́n tán níṣẹ́ náà ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì gbága àtìmọ́lé ológun lẹ̀ yìí o tó sì ní ìwádìí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò ọ̀hún. wọ́n mà tún ti ya wọ ilé ìjọsìn báyìí o àwọn báńdíìtì náà ya wọlé ìjọsìn ní ìpínlẹ̀ Plateau wọ́n dáná sun ilé ìjọsìn wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nígbà tó tún sun ilé àwọn ọmọlẹ́yìn Kristi tó ń ka wọn kò dín ní 50. abúlé tó pè ní Juaki Maitobi tí ń ṣe ìjọba ìbílẹ̀ Mangu èyí ní ìpínlẹ̀ Plateau oníkọlù alágbára ọ̀hún ti wáyé ní ọjọ́ ìṣẹ́gun ìbẹ̀rẹ̀ iṣẹ́ náà lẹ̀ wípé àwọn afẹ̀míṣòfò Fúlàní báńdíìtì wọ́n ya wọ ilé ìjọsìn tó pè ní Baptist Church tó ń bẹ ní Juaki yìí níbi tá ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa olùjọ́sìn kan lásìkò tí ìsìn tó ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ náà tún sọ ọdún mọ̀ wípé wọ́n dáná sun ilé ìjọsìn ọ̀hún tó sì bàjẹ́ kọjá sísọ níṣẹ́ náà tó ya wọnú ìlú tá dáná sun ilé àwọn ọmọlẹ́yìn Kristi tán ní òǹkà wọn kò dín ní 50 níṣẹ́ ni àwọn ọmọ ìlú làwọn náà fi gbé bọnu wípé látìgbà táwọn ti ké gbàjarè síta sí ìjọba wọn níṣẹ́ ni ìjọba ń dọwọ́ bo ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀ tó sì sọdún mọ̀ wípé ìjà tí ń ṣẹlẹ̀ yìí ó wáyé láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní látàrí bọ́sẹ̀ ń dá màlúù wọlú oko táwọn Fúlàní náà tí wọn ò sì gbọ́n tí wọ́n ń sọ fún wọn tó di wàhálà láàrin àwọn Fúlàní àti àgbẹ̀ ṣùgbọ́n àwọn aráàlú wọ́n fi àkékọ́rì wọ́n sì ní ọ̀rọ̀ tí ìjọba wọn sọ yìí kì í ṣe òtítọ́ ọ̀rọ̀ o torí wípé Fúlàní ó dìídì wọnú ṣọ́ọ̀ṣì wa ni ṣé inú ṣọ́ọ̀ṣì ó wá jẹ́ ibi tí wọ́n gbin ohun ọ̀gbìn sí tó tún di wàhálà láàrin wọn àti àgbẹ̀ tí bí kì í bá ṣe wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ máa ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi tán bẹ ní ìpínlẹ̀ Plateau ni èyí lè gbé táwọn ènìyàn náà tí wọ́n ké síta ẹ̀sìn náà ti pàtí gbéròyìn wá lákàkà ìmọ̀ye gbà lórí ìkọlù àwọn oníṣẹ́ láabi yìí sáwọn olùgbé ìpínlẹ̀ Plateau níbi tá tó ti fi ẹ̀sùn kan ikún ológun lẹ̀ yìí pé àwọn náà tún lọ́wọ́ nínú ikú tó ń pa àwọn aráàlú pẹ̀lú bọ́sẹ̀ fàwọn báńdíìtì sílẹ̀ tó sì ń dojú ogun kọ àwọn aráàlú tó ń jà fún òmìnira wọn lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí bó ṣe lè wù kórí ọlọ́wọ́dẹ wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ tẹ́tùn rí òun náà gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi sọ. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ọdẹ káàbọ̀ padà kí n máa tẹ̀sọ́wọ́ iwájú lé ní tere èjì tere báyìí àyànfẹ́ mo béèrè lọ́wọ́ ara mi mo sì tún tì sẹ́yìn tẹjọ́ lólùfẹ́ wa wípé tá láṣẹ lórílẹ̀‐èdè yìí gan-an tó jẹ́ pé kò sóhunkóhun báyìí tá a rí ní ìgbádùn fáwọn aráàlú lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ wá wo bí ojú òpópónà ní ìpínlẹ̀ Enugu bó ṣe di ibi ìbẹ̀rù fáwọn aráàlú láti gbà oríṣiríṣi
àwòrán àti fọ́nrán ló ti jáde sí wa lọ́wọ́ báyìí àyànfẹ́ Elédùmarè níbi tó ti ṣe àfihàn ojú òpópónà tó jẹ́ Ọ̀yọ́ kan ṣoṣo ètò lọ láti ìlú tápè ní Alọ́r tó sì lọ sí Agu nínú ìjọba ìbílẹ̀ Gúúsù Ugbo Eze tí ń ṣe ìpínlẹ̀ Enugu níbi tí wọ́n ti ṣe náà lè wípé ojú òpópónà ọ̀hún òun ló ti di rádaràda tó sì ti di rédèrèdè látàrí wípé àwọn ọlọ́kadà gan fúnra wọn ò lè gbàbẹ̀ mọ́ pẹ̀lú bó ṣe yọ kùlùlù láti lè ṣe àwọn ènìyàn ní ìjàmbá ń ṣe àfihàn fọ́nrán rẹ̀ tẹ́tùn rí tinú ìgboro ìpínlẹ̀ Enugu gangan tómi yálé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti gba gbogbo ojú òpópónà ọ̀hún èyí tó ti mú kí àwọn olùgbé agbègbè náà kàn fi gbé bọnu wípé ìjọba ìpínlẹ̀ Enugu lábẹ́ aláṣẹ àti olùdarí Peter Mbah wọn ò wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ojú ọ̀nà ní agbègbè ọ̀hún tó sì ti di ẹgẹrẹmìtì èyí tó ti di ojú òpópónà ikú fáwọn olùgbé agbègbè ọ̀hún ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán wá fún wa kẹ́yìn náà rí kẹjá dá sí lábala àríwísí bójú òpópónà ṣe dà ní ìpínlẹ̀ Enugu. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ó dáa mo tún ti dé báyìí o ẹ jẹ́ máa tẹ̀síwájú kí n tó sẹ́nu mi ń dédé síbi ẹ jẹ́ ń ṣe àfihàn apá kẹta Fúlàní tó tú àṣírí àwọn báńdíìtì ìtàbánilé sẹ́nítọ̀ ní ìpínlẹ̀ Zamfara. Lánàá ni mo gbé ìròyìn náà jáde tí a rí láti ọ̀dọ̀ the English Alhaji níbi tó ti ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Fúlàní kan ètò fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa àwọn ènìyàn tá a rí ní ilé sẹ́nítọ̀ ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún tó sì tú àṣírí àwọn ènìyàn wípé gbogbo àwọn Fúlàní tẹ́ rí yìí ó dùn lójú gbangba Fúlàní afẹ̀míṣòfò ni wọ́n báńdíìtì sí làwọn ènìyàn ọ̀hún ìjọba náà sì ń ṣiṣẹ́ fún níṣẹ́ la tún ti gbé apá kẹta rẹ̀ jáde báyìí nínú ìtẹ́ ti wo apá kejì tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ báyìí ti wò ẹ kàn sí lórí ìkànnì YouTube wa tá a wà yìí náà ni ẹ rí níbẹ̀ níbi tá a ti gbé apá kejì rẹ̀ jáde apá kẹta la sopọ̀ máròyìn tàsìkò yìí fẹ́ gbọ́ tẹ́sì ríbi tí ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ tó parí sí ó níyàn ṣe o ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wà jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tá àtijọ́ ọmọ fojú níjú padà lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí ìdí àtayọ̀ láàfin máa pàdé ó dàbọ̀. So in 2020 till 2024, there have been adopted some students in Kaduna State. You understand? Yorùbá TV. So then I asked someone, I say, why those people have been adopted this young child from school? Those child, they don't know anything. If you are saying those Nigerian government did something bad to you, those people, what did they know? They don't know anything about this life. You say, no, it's not our own. There is some politician give of this like how can I say this direction order. Yeah. So you called one of the bandits. You called one of the bandits and asked him why did they arrest? Why did they kidnap those children? Like then he now told you that it was not from like it was a politician that gave them the order. They gave me some. He told me something. He said some of the senator had given us this order to adopt their child. You understand? But still, he's the one who went to the government, federal government, to apply to paying us ransom. Still, he is the one who's sponsoring us. Still, they are the one who bring us guns and ammunition. When we get money, he get higher. When we don't have money, even his pocket is low. You understand? I said, so why you have to follow this person order? Did you remember this person, even when you trying to ask him why he didn't bring his child, his son, into this work? He can't do anything to you. He will never support you with his child or his family members. They have been saying, no. You don't know this life. I said, like, how will you tell me this life? Me, I know this life better than you. Because even that time
that before they will start our cows. Some of them I will beat them. I know since I was child time I will beat them. Some of them they remember. They will laughing me. I said you are stronger still. They know the way you know you before. I said no. I just only asking you. I said so. This they were giving us order when we adopted that child. Like when we apply 100 million, the politician apply 2 billion. Imagine, can you hear me well? I'm hearing you. When they apply 100 million, still that senator they will going to apply 500 million. When they apply, so when they give them million, they will apply okay. So when they give them the money, they remove their own and give those the bandits their own. When that federal government want to pay them that money, you understand? Still that senator is the one who bring that money to them. After they will give that bandit money, still he is the one who bring the weapon and ammunition. After that, still he is the one who bring that student back to the city. Still he is the one who ordering to adopt them. You understand? So he told me all this information. I think he's lying to me. He said, listen, wait for us. Less than 2 weeks, we will see what federal government will take action. This matter, I told you, these people, they will bring money without any permission. After few time, after he told me this, if that time I check that this information is serious, I will record it. But I think he's lying to me. After a few time, I saw the money, 3 cars, 3 Hilux, would pull in the money. They'll bring I think it's 2 billion naira. You understand? Yeah. They'll bring that money into the senator. I say, oh, this guy, whatever he told me is the truth. Then they'll bring that money. Senator went there. Then after a few months, I am the one, me and his DSS and his driver were the one who took the money by a hand. They will share the money 3 ways. The first one, the bandits have 30%. Senator have 40%. You understand? There is someone who's his godfather. Even him, he has 30%. Because you understand? So all this, the senator, I am among the people who take care of that money. It's in his home. I asked him myself, why? This boy tell me this information. Then still it will happen now. It has been happening. I said, let me start to take my work. So I'm starting to take in my work day by day. Whatever I saw something, I took it. So he showed me that that passport. He said, you see this passport here? He said, all this passport. This senator, he did us we are more than 100 leaders, different places from Taraba, from Plateau State, from Benue, from Katsina, Zamfara, Sokoto, Kaduna, Niger, some part of Abuja. All of us, he inviting us, he giving us, he accommodated us into Nasarawa to get passports. I said, why he didn't do it into your origin indigenous? He said, no, our origin indigenous, because our security know us. When we are moving another place, we get it easy without catch us. I say, look, already you have good fathers. What do you fear about it? You will not fear about anything. You understand? Don't fear about anything. You already have good father, senator and his godfather. So he's surprised. I'm surprised. I think he's lying. He showed me the proof. That passport. Even that time, I think he showed me more than 15 passports. All of them, they have been staying together. All of them, no single person. Among those people you see in that video, there is no single person. I don't know him. All of them. Some of them, they are the people who's killing my family members. Some of them, they are the people who stole our cows. Some of them, they are the people who kidnapped our family. Then I'm trying to talk to the senator. ALF Yoruba TV.